Yorùbá tàtà, ẹ̀yin ọmọ Yorùbá pàtàkì, ẹ̀yin ọmọ Yorùbá tó sẹ́lẹ̀ńjọ̀. Àṣà ni èmi máa ń gbé wá sí ojú ìwòran wa. Àṣà ìkíni nílẹ̀ Yorùbá òun ni mo fẹ́ kọ́ wa. Ẹ jẹ́ ká wo àkókò mẹ́ta ló wà. Àkókò mẹ́ta ló wà. Àkókò àkọ́kọ́ ni àkókò òjò. Àkókò kejì ni àkókò ọ̀gbẹlẹ̀ tàbí ooru. Àkókò kẹta òun ni àkókò ọyẹ́. Báwo ni Yorùbá ṣe ń kí wa ní àkókò òjò? Ẹ kú òjò yìí o, ẹ kú ọ̀gìnìntìn, ẹ kú òtútù yìí o, á bá wa lára mu o, kò ní sọwọ́ òdì sí wa o. Ẹni tí wọ́n kí náà dáhùn wípé àmì àṣẹ o, ẹ ṣé púpọ̀. Tí ó bá jẹ́ wípé àsìkò ọ̀gbẹlẹ̀, ẹ kú ooru yìí o, ẹ kú ọ̀gbẹlẹ̀ yìí o, ẹ kú òǹgbẹ yìí o, yóò bá wa lára mu, kò ní gbàbọ̀dè tiwa o. Torí ẹ rí pé ní àkókò ọ̀gbẹlẹ̀ gbogbo nǹkan ló ti máa gbẹ, ọ̀fun máa gbẹ̀yàn, omi ni ṣá, òǹgbẹ á máa gbẹ wá ní ṣẹ́jú lásìkò ọ̀gbẹlẹ̀. Tó bá jẹ́ àsìkò ọyẹ́ ni, ọyẹ́ ló máa mú, ló ń ṣe kùrukùru funfun sí ojú ọ̀run. Lásìkò ìgbà yẹn náà òtútù ló máa mú. Yorùbá ó tún máa kí ọ. Yorùbá mọ̀ ń kíyàn o. Yorùbá sọ wípé ẹ kú ọyẹ́ o, ẹ kú ọ̀gìnìntìn, ẹ kú òtútù yìí o, kò ní sọwọ́ òdì. Yorùbá nìyẹn o. Wá kí ọ bẹ́ẹ̀. Ẹni yẹn náà ní àmì o, ẹ ṣé púpọ̀ o. Yorùbá máa kí ni o. Ẹ jẹ́ kí n mẹ́nu dúró náà. Nítorí ìdí èyí, gbogbo ibi tí ẹ bá ti rí fídíò Culture by Ade Anade, ẹ like, ẹ comment, ẹ follow, ẹ share. Bí ẹ ti ń gbé iṣẹ́ wa sókè, iṣẹ́ yẹn á lọ sókè lágbára Elédùà. Ó dàbọ̀.